ọmọge gbọ́ra o. Wọ́n yóò kú ọdún Ọládélé kú ọdún. Wọ́n dúpọ̀ ayẹyẹ ọjọ́ mi rẹ̀ kò dúlé kan lọ́dún láyé. Àtọ́kẹ́ ọ̀rọ̀ àtijọ́ ọ̀làlà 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 àwọn ọ̀fẹ́ kan bá wà pẹ́ láyé o. Ọmọge gbọ́ra o. Máa gbọ́ o, máa gbọ́. Ọ̀yá tẹ́tí máa gbọ́. Lóní ọjọ́ òbí rẹ o. Ẹkùn lóní kọ́ máa ráyè o fún ẹ lówó. Òtún lóní kọ́ máa ráyè bí rẹ fún ẹ bọ̀. Ọládélé happy birthday to you. Many happy returns. Long life and prosperity kọ́ pẹ́ láyé. Mo dára ọdẹ jọ tó túlé. Ọmọge gbọ́ra, ọmọ ìyá mi àtijọ́ bá ń sà lábẹ́rú o. Ǹjẹ́ bí àwọn òkùnkùn gbèsè o. Nílẹ̀ ayẹyẹ ọjọ́ mi rẹ̀ láti bá tún wọ́n máa pè náà. Alówó ilé olóko àròtì, agbègbèdò ràn sọ́mọ lẹ́yìn ìkúlé tó túlé. Àgbàdo gbó olóko gbọ́dọ̀ yájẹ́ o. Àtọ́kẹ́ Ọládélé ìjẹ́ ọ̀dọ̀ máa kúkú yẹ o. Ajé òtútù máa gbígbóná o. Ní lọ́jọ́ ìbí rẹ̀ kó lè sówó, kó lè sọ́lá o. Ọmọ bò bínú wà lóde wo. Bò bínú wà lóde wo. Bínú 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 o. Iná bá lẹ́nu alágbẹ̀dẹ o. Ìrèmọ̀kú lè fọ́ ọmọ òdùn gèdè o. Ìrè ló ti bọ̀ lọ bá mi mọ́ kọ́ wa o. Ńlá ti bá ọmọ gbẹ́gbẹ́ra o. Lónìí ọjọ́ ìbí rẹ̀ o. Èmi náà ní bá mú túbọ̀ wá ságbẹ̀dẹ jíwá ń dé. Ọjọ́ tí bàbá yín bá kọ̀ dẹ̀ bá dání àrò. Tọ́lọ́kọ́tà ládà wọn máa sunkún àrò lọ́yọ̀ owó. Àtọ́kẹ́ òun àdìyẹ o. Ọmọ wọn ní gbọ́ra lọ́lọ́gbó. Ìlú tí wọ́n ti ń pẹ̀lú lẹ́nu ni o. Ọba dèlù bọ́lú wọn wọ̀ gbé. Ẹni bá mọ ìwúra látàbò. Ọ̀rá abárí ògùn tẹ̀mí kùn náà. Tẹ̀mí ọmọ nẹ́jà ọmọ làbàlábẹ́ ti wẹ̀rọ. Lájẹ́ ogun abàrúwà gbàdó. Pẹ̀lú mi àgàrẹ̀ ògbó. Ògbómúlẹ́rẹ́ máa jà ilé kan. Àmì ẹkùnrin bí máa sọ́wọ́ mi o. Gbogbo abárí ògùn àgàrẹ̀ ògbó. Báńsọ̀ wá sáàbùn pọ̀ díẹ̀ fún ọdún. Gbé kọ́ ọ̀pẹ́ fún àlàyé. Gbogbo ọmọ gbọ́ra o. Àwọn ọmọ ògbókùn bàrà ìyọ̀ wá tá ló ń jẹun pé o. Kú ìṣẹ́ táwọn kú dẹ́kun. Ọmọge gbọ́ra wọn ló